ó wàá síbi bàbá rẹ ó sin Ọlọ́run nìkan kì í ṣe pé ó wàá tún wá sọ pé ó fẹ́ sin àwọn bọ̀dá rẹ tó ṣẹ̀ lọ. ṣé mo gbà àti sọ fún yín wípé àwọn òrìṣà wa òjíṣẹ́ ni wọ́n jẹ́, wọ́n wá ń pè wọ́n ní pé àwọn bọ̀dá rẹ bóyá àwọn kábíyèsí yóò dà pé àwọn ọba ni wọ́n ń sọ wípé kí wọ́n má sin àwọn bọ̀dá wọn. A ti sọ wípé òjíṣẹ́ ni wọ́n jẹ́, òjíṣẹ́ ni wọ́n jẹ́ fún wa ní ilẹ̀ Yorùbá. Ìgbà tí wọ́n sì ń lọ wọ́n sì fi hàn sílẹ̀ wípé tí ẹ bá fẹ́ ìrànlọ́wọ́ wa o ẹ ṣe báyìí ẹ ṣe báyìí ẹ ṣe báyìí ó dẹ̀ máa rí báyìí. Òun ni a tẹ̀lé, eléyìí ni ìlànà tí àwa fi mọ Olódùmarè, eléyìí ni ìlànà táwa fi ń ṣe ìwúre, eléyìí ni ìlànà táwa náà fi ń ṣe ìkan tí wọ́n ń pè ní ẹ̀sìn. Gbogbo ilẹ̀ ló ní ìlànà, àwa ò lè kúrò nílẹ̀ Yorùbá ń sìn ká ní ìlànà ilẹ̀ Saudi ni a fẹ́ kọ́ bí a ṣe máa bá Olódùmarè sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wò ó, a ti rí àwọn